gbogbo ẹni onímọ̀ kan dá lè kéwú lẹ̀. Gbogbo ẹni onímọ̀ kan dá lè kéwú lẹ̀. Àìdáde tó lè gbọ́dọ̀ kò sí nìyẹn. Àìdáde tó lè ọ̀sán gbọ́dọ̀ kò sí nìyẹn. Gbogbo ẹni onímọ̀ kọ́lọ́kọ́ tí láì. Gbogbo ẹni onímọ̀ kọ́lọ́kọ́ tí láì. Àìdáde tó ọ̀sán gbọ́dọ̀ kò sí nìyẹn. Àìdáde tó ọ̀sán gbọ́dọ̀ kò sí nìyẹn. Àìdáde tó ẹni tí ọ̀sán kọ́ tí àlọ́kọ́ àgbáríkà àti ọkọ̀ tí láì níjẹ. Àgbáríkà àti ọkọ̀ tí láì níjẹ. Àwọn nínú mi tó bí yàtọ̀ kó kéwú. Ọmọ náà yẹ kéwú rẹ̀. Allahu Akbar. Ìdí jẹ́ ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ kan lọ bèrè fẹ́. Àti bàbá àwọn sí pọ̀lọ̀ rẹ̀ kọ̀ọ̀rẹ́ sáńsà àwọn tí wọ́n jọ ní ṣùgbọ́n àmì. Àkọ́kọ́ àwọn fẹ́jà àwọn jẹ́mbà sí kí wáyé lọ́dọ̀ lọ́dọ̀ mi. Allahu Akbar. Ìbẹ̀bẹ̀ fọ́pọ̀ wọn bẹ̀bẹ̀ láàmà kéwú. Ilé àtúnké àtúnwúlò ọkọ̀ òwúlò ọ̀sùnkọ̀ báyìí ọ̀nà ìlú tó wọ́n fún sílẹ̀ ṣùgbọ́n àti ìdílé ó sì náwó àwọn ọmọ tí a ti bẹ̀. Àwọn ọmọ tí a kọ́ lọ́wọ́ wọn bá dé. La ilaha illallah. Tọ́lá tó ṣùgbọ́n kò mú fún wa bàbá mi kí fọ́. La ilaha illallah. Àwọn akọ́kọ́ ọmọ ṣùgbọ́n àti bàbá mi ti kọ́ sẹ̀ tí máa ká lóko wa kí ẹ̀ka àbúdá ẹ̀ka àbúdá dáadáa. Allahu Akbar. La ilaha illallah. Olúwo. Wọ́n ò dó àwọn ọgbà wọn ṣiṣẹ́ gbogbo wọn ṣiṣẹ́ ọlọ́run àti wọn ṣiṣẹ́ ìta àdáyé ní ìgbòho ìdílé ìwọ́n náà bá ti kí òfin ó múra náà ni wọ́n bẹ̀rẹ̀ bá ti kí òfin àti ẹ bá ti gbó ìjọba yìí sí wọ́n kí òfin wà ní. Wọ́n ti fi orípa tó dá lẹ̀ fún wa, erípa tó dá àwọn àfáà wa ti tẹ̀ fún wa, kò dájú sí àdàlẹ̀ má sọ̀rọ̀ àdùn, wọ́n ti fi orípa lẹ̀ fún wa, kò dá sẹ́ẹ̀sì. Àwọn tó kú wa fi orípa tó dá lẹ̀ fún wa, sára tó ìyìnbá. Àtàrà tó ìyìnbá tó ń sọ ìyàwó àmúdáńdá múdàná wùrẹ́ adá. Kì í ṣe ara ọ̀fọ́ ìbàdàn kan, sọ́ọ̀lì àkókò. Tọ́lọ̀ náà ti àwọn ṣẹlẹ̀ kò sí o, ọ̀dọ́ ọ̀hún wà. Bí àwọn òṣìṣẹ́ tó ń bí sí ọ̀gá dá lọ́wọ́ nígbà lọ́wọ́ rẹ̀. Àwọn ọ̀gá àwọn ọ̀gá tá a wí ní ìdí àrùn àwọn wọ́n ti sẹ́ wọ́n ti parí lẹ̀ fún wa. Ìbàdàn sọ ayé ha. Wọ́n ní bàtà sọ́ọ̀lì ha. Wọ́n àmúdáńdá múdàná wùrẹ́ adá. Inú ọ̀pọ̀ọ̀pọ̀ wá ní gbogbo ẹni onímọ̀ kan dá lè kéwú lẹ̀. Gbogbo ẹni onímọ̀ kan dá lè kéwú lẹ̀. Àìdáde tó lè gbọ́dọ̀ kò sí nìyẹn. Àìdáde tó lè ọ̀sán gbọ́dọ̀ kò sí nìyẹn. Gbogbo ẹni onímọ̀ kọ́lọ́kọ́ tí láì. Gbogbo ẹni onímọ̀ kọ́lọ́kọ́ tí láì. Àìdáde tó ọ̀sán gbọ́dọ̀ kò sí nìyẹn. Àìdáde tó ọ̀sán gbọ́dọ̀ kò sí nìyẹn. Àìdáde tó ẹni tí ọ̀sán kọ́ tí àlọ́kọ́ àgbáríkà àti ọkọ̀ tí láì ní jẹ. Allahu Akbar. Doctor. Àgbáríkà àti ọkọ̀ tí láì ní jẹ. Kò sí ilé ìgbà tí ọ̀pọ̀ lè tó kan, kò sí kankan. Mo láti ṣe àbúkọ́ ti ṣe ìgbà tí ìgbà tí ìgbà tí ìgbà náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ẹ̀sìn. Gbogbo kan tó fi àgbà wá kó jẹ̀má jẹ. Ní àwọn àjẹmá jọ, ní àti pé ọ̀tẹ̀ yìí pọ̀, mànáfíkì yìí pọ̀, wàhálà yìí pọ̀, ìjọba bàbá jáde bẹ́ẹ̀ tó bá. Ẹ̀tún fẹ́ wọn lórí yín. Ẹ̀yà ní nítorí nítorí ìlú ìsìnlọ ẹ̀rì náà tó ní ọlọ́run lè fi máa ń rí. Ìgbójọ́ ní bí ọ̀sẹ̀ ni ọlọ́run wá sẹ̀. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Àmúdáńdá múdàná wùrẹ́ adá. Àkáìtì ilé ìfúnadé gbogbo èmi ní kí àwọn ọmọ àwọn tí àwọn àgbàlagbà jọ òbí ṣúdù. Á sì yà bàbá mi dà ní. Allahu Akbar. Ilé ilé ọ̀rọ̀ rẹ̀. Bàbá mi ọ̀dà ni. Tọ́wọ́ wa la mọ̀ dábàá yìí. Yẹ́n ní kíkà láàmà bàbá wa ṣe káyì mú mi àkọ́mọdá ṣe kàkàyà. Ìjọba bàbá fọkàn bàbá yìí pé ibi tá ẹ̀fọ́ àkọ́mọdá bí àkọ́kọ́ àfààní wòlíì ni. Allahu Akbar. Wòlíì ni. Wọ́n ní àwọn àtàfà ẹ̀bí tí wọ́n yàgbé ọlọ́mọ sàyà fún wa. Àmín. Báà mi lè di ọ̀dà fáà ìdílé àkóyọ mẹ́sàn-án àti ìgbé tẹ́lẹ̀. Nínú ọ̀gá tó dájú ní ìdí pẹ̀lú ìmọ̀. Allahu Akbar. Ìmọ̀ tó tóbi. Àwọn asíìsì sọ̀rọ̀ bá ti mú mi. Allahu Akbar. Ọ̀gá.
tó láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà làwọn bá ti yọ máa ń fà. Láti láti bẹ̀rẹ̀ wọn yọ máa ń fà ẹ̀jẹ̀ fà lẹ́sìn lórí. Wọ́n ní bàbá ìdájọ́ bàbá wa ń gbọ́ ìwà àkọjá sọ̀rọ̀ sáyẹn mú mi gẹ́gẹ́ bí kìí ta ọmọ apá láti àbá wọn. Ìwà sọ̀rọ̀ kí ìsàkámù gẹ́gẹ́ ẹ̀rọ ti pa. Kí wọ́n tọ̀ kí ìsìlọ́wọ́. Allahu Akbar. Ọjọ́ ra. Lẹ́yìn láti mú ní nígbà bá tí Ádámù ti òun náà gbàrá ní bẹ́ẹ̀ ni tí ó sáyé mú mi wà ní apá ẹgbọ́ òun ó ti ọlọ́run ní ọlọ́run yìí. Wọ́n pẹ̀lú wá gbọ́ ọwọ́ ẹgbọ́n àpá tí sáyé mú mi wà ní ayé bá ti ọlọ́run fi hàn kí dá tó lò ọ̀rọ̀ kan lè méjì ẹ̀kọ́ bí láti òkè owó tó. Báwa méjèèjì àti àtúnwà àkàrẹ̀ ní àtàwọn àwọn ọ̀dọ́ láti rí táwọn ní. Àwọn ọ̀dọ́ ṣe yàrá. Àwọn ọ̀dọ́ ní yẹn méjì ẹ̀kọ́ àlàyé ìwọ gẹ́gẹ́ ní. Bàbá tó ní ẹ̀jẹ̀ bá sáà ọwọ́ ní àbáyà bí àtàwọn ẹni kékeré tó ti fẹ́ gbókè bẹ́ẹ̀ àwọn méjì wọn wá ìdáhùn ìdáhùn tí wọn wá tọ́ wọn bá yọ náà wọn pè ìdáhùn yẹn nínú ìdáhùn aláàfin wọn dá sún sáré nígbà yìí tí ọba yí lẹ́yìn tọ́nà bá yìí kà á ẹni tí àtọ́wá yìí kàlẹ́ bá gbọ́ àtàrí àrùn ìmọ̀lẹ́. Bàbá wọn ìfà ló bẹ̀rẹ̀ bá wọ́n rà fà àràbí ọkọ̀ àlùyàmù wọ́n dàmà yàmù dàmà fà ó dẹ̀ ọ́ ṣe tára bí tí ọ̀gá àfọ̀ pẹ̀lú kọ̀ọ̀ká fà jùlọ torí ìmọ̀ ń pọ̀. Ṣé àwọn àbá ń lọ lọ́nà àtẹ̀lá ní kéńjé àkójẹ tẹ́tíra? Ìyẹn méjì máa lọ sí yọ̀pọ̀ wọn. Ẹ̀rọ àbá àwọn olùkọ́ àwọn. Ibi yóò sì náà. Ṣé o táyì mú mímú? Lọ bàbá ti dáhùn. Gbèké wọ́n máa lọ abẹ́kù tó pa abẹ́kù dá. Wọ́n wá mú nígbà tí ó ń jẹ́ àwọn àbá wọn fún àbá rẹ̀ láti táwọn ọ̀rọ̀ tó sàfà. Àfọwọ́ àti kò tí ṣe táyì mú mímú ọ́. Ìgbà tá a kékeré ẹ̀ lọ́wọ́ ọjà bá ṣe pé. Àwọn bá ní mọ́ ọlọ́run bá wà ní. Ìjọ òun wá da síra yìí, àwọn náà dá àwọn àti wọn kí ni àkóso kan kó sí bẹ́ẹ̀ ọwọ́ wọn, àbáyé wọn bẹ́ẹ̀ báyìí. Síra àkóso síra ọ̀gá mi kò yanjú. Ìjẹ̀ tó bí kí wá ọmọ ẹ̀jẹ̀ rẹ̀. Allahu Akbar. Ìgbòdè ní wáyá. Láti ìyá bàbá mi lọ́kọ́ mi. Súdù bàbá mi lọ́kọ́ mi. Allahu Akbar. Àwọn àjọ ọmọ tààrí rẹ̀ bàbá rẹ̀ dájú tó rẹ̀ ara rẹ̀ ìdíbò ìyàwó. La ilaha illallah. Náà, tí mo ló tutù wá wọ̀ ní. Wọ́n ní tí mo ló tẹ̀ wá dé. Táwọn ẹ̀rẹ́ fi kú ọ̀hún. Àwọn ará bá lè sọ pé olóòtẹ̀ ní lórí. Ọlọ́run kí wàá fa àbá ìyáyó. La ilaha illallah. Ní àpáyà tó máa gbé ká àwọn bàbá. Wọ́n bá gbé ká àwọn bàbá. Àwọn àgbègbè àti ìdílé. Àwọn tó ti lè wá bàbá. Àbá ní owó owó ní ìlú yìí. Àlàyé ní oye ẹlọ́gbé wá. Allahu Akbar. Ààrẹ ní máa ń pè bàbá nígbàlá yìí. Tọ́ ẹ̀ bá wù yá lọ́dọ̀ àbá pè wá wá nílé. Bàbá ní àfa àdàdí wá bẹ̀rẹ̀ sí ní sàlàyé tíra tí ò rí láti àgbélé wa lọ sáyé àdúgbò. Allahu Akbar. Bàbá náà bá wù. Bàbá ẹ̀kú.
wọ́n wà táwọn sunkún àwọn àdìyà lọ́wọ́ ní á ní àbá kojú lórí tó sunkún sí ní tó wọn ṣe bá àbí ní àlọ́kọ́lẹ́ ọ̀rọ̀ àfáwà lọ́sẹ̀ ọ̀rọ̀ táyé ló ní lọ́sẹ̀ ní àbájẹ́ orí kí ló sọ ọ̀rọ̀ kan náà àwọn méjì àtọ̀ ní kí wọ́n tẹ̀ wá pọ̀ sí àbádà bíi ọjà lọ́wọ́ pé àbá àdìyà lọ́wọ́ bẹ gbogbo ọlọ́run àyà fi wọ́n ní ibi lọ́wọ́ yìí. Allahu Akbar. Àwọn fúlàní ọ̀hún tẹ́ ẹ bá yẹ ìgbẹ́ láti wọ́n gbà. Ìdá àti ìgbà wọn lọ sí ọ̀la.